kú dédé wòyí ẹ̀yin èèyàn mi nínú ilé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Gbogbo ojú tó ń wò mí ojú náà ò ní fọ́, etí tó ń gbọ́ mi etí náà ò ní di. Ẹ ní mọ̀kòrò nílé ayé yín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ń wò mí ní ìgbà àkọ́kọ́, orúkọ èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín. Orúkọ mi náà ni Dr. Aviz Abolade. Ojúkójú ò ní wò yín. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti subscribe sórí channel mi yìí. Owó ò ní tán lọ́wọ́ yín, ẹ ní jẹ̀kọ̀rò, ẹ ní mòsì, òsì náà ò ní mọ̀ yín. Owó ò ní tán lọ́wọ́ yín. Àbùsí ń tolókun, àbùsí ń tọlọ́sà, ajé á fi ilé yín ṣe ibùgbé. Ọ̀dẹ̀dẹ̀ yín ó dọ̀dẹ̀dẹ̀ owó. Ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín. Ẹ bá mi ṣàmì. Ẹ̀yin tẹ́ ti subscribe, ẹ jọ̀ọ́ bá wa subscribe, bá wa share fídíò yìí káàkiri kó lè jẹ́ àǹfààní fún àwọn ẹlòmíì. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló wà nínú ilé tó rí ìpèníjà, tó rí ṣòro ní fúndì kan sí kejì. Ní tí mo mú wá lénìí, mo fẹ́ sọ̀rọ̀ fún wa lénìí. Lóògùn tí mo mú wá, ó ní ọmọ tí a bí tó tásìkò tó yẹ kọ́mọ yẹn máa rìn. Àwọn tájọ bí wọn gbà kan náà, gbogbo wọn ti ń rìn. Ọmọ yìí wá kọ̀ kò rìn. A ti gbé lọ sí hospital, a ti gbé lọ ilé ìwòsàn òyìnbó. Wọn ò rí nǹkan kan ṣe sí i. Oògùn ẹ̀ ni mo mú wá yìí. Ẹ sì lọ́wọ́ mi báyìí. Ó ní ewé tó wà lọ́wọ́ mi, à ń pè ní ewé ẹrù. Orúkọ ewé yìí ọ̀nà ń pè ní ewé ẹrù. Kò ń ṣe ẹrù o. Tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n tún ń pè mí, mo ti ṣàlàyé ewé sẹ́yìn fún iṣẹ́ kan náà. Ewé yìí, ewé ẹrù kọ́ o. Ewé ẹrù kọ́. Ewé ẹrù. Ewé ẹrù ó ní. Ẹ ti rí báyìí, ewé ẹrù. Kò ń ṣe ewé ẹrù. Ewé ẹrù. Àti ìtúrí ẹ̀kan. Ẹni tó wà lọ́wọ́ mi, ìtúrí ẹ̀kan. Kí ni wọ́n ń pè ní ẹ̀kan? Koríko tó ń pè lẹ́ẹ̀kan, tẹ́ ẹ bá mọ̀, máa fi hàn wá. Ó ní koríko tó ń pè ní ẹ̀kan nìyí. Ẹ ti rí báyìí. Àwọn bàbá wọn fi ń pa òwe pé àgbàlagbà tó ń sáré nínú ẹ̀kan, tí nǹkan ò bá lé, ó ń lé nǹkan. Bó ṣe rí nìyí, ṣe rí díẹ̀. Ó yàtọ̀ sí ewé tó kù. Ẹ ti rí báyìí. Ṣé ráwọn tó wà nídìí ẹ̀ yìí, nígbà tá a wà ní kéékèèké, à ń pè ní ìrèké ọ̀bọ. A máa ń mú kíní tẹ̀ ń wò yìí. Ìdí ẹ̀ ó máa ń dùn ní koríko tẹ̀ ń wò yìí. Fábàánà wa tí a bá mọ̀ ni mo fi ṣàlàyé ẹ̀ fún wa o. Ewé ẹ̀ ní, àmọ́ a lo ewé yìí. A ní nǹkan kan fi ewé yìí ṣe. Kíní orí ẹ̀ ń ta nídìí nìyí. Ewé yìí á dànù ni. Mo fi hàn wá fún àǹfààní àwa tí a bá mọ̀ tí wọ́n ń pè ní ewé ẹ̀kan. Ìtúrí ẹ̀kan yìí wá ni à ń lò. Ìtúrí ẹ̀kan, flower tó wà lórí ẹ̀ lélẹ́yìí. Ìrùkẹ̀rẹ̀ orí ẹ̀ yìí òun là ń lò. A wá gún mọ́ sẹ́rí báyìí, ewé ẹrù. Ìtúrí ẹ̀kan àpapọ̀, ajá gún, ká gún, ká gún. Ká wá gún mọ́ ọṣẹ. Ọṣẹ dúdú, ìyẹn black soap. Ẹ jẹ́ ká gún papọ̀. Bá ti wá gún papọ̀, ọmọ tí ò rìn, ẹ jẹ́ ká máa fi ọṣẹ yìí ká máa fi wẹ̀ ẹ́ látòrí títí dé ẹsẹ̀. Ẹ rí bí nǹkan kékeré ni. Ó simple gan. Kò là wá ní wàhálà, kò ná wa ní wàhálà rárá. Ẹ jẹ́ ká get ọṣẹ dúdú. Ìtúrí ẹ̀kan, ewé ẹrù, ẹ jẹ́ ká gún papọ̀.
ká gbọ́n mọ́ṣẹ ká máa fi wẹ ọmọ yẹn. Kò jù báyìí náà lọ. Ní tí ò bá yé yín, mẹ́sẹ̀gì mi àbí kẹ́ comment, màá reply yín. Kò jù báyìí náà lọ, bẹ́ẹ̀ ṣe lò náà nìyẹn. Ọlọ́run á fún yín ṣe o. Ọlọ́run á fún yín ṣe. Yóò jẹ́ fún yín bó ṣe jẹ́ fún Ajíbíkin tó kọ́ jáwé láyé. Yóò jẹ́ fún yín bó ṣe jẹ́ fún Ọ̀sán Ìbíkin tó kọ́ egbò láyé. Ajíbáyé ilé ọlọ́kọ̀ ọdẹ ló mọ́ lọ ló fi lewé àtewé àti egbò kó jẹ́ fún gbogbo wa lénìí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti subscribe sórí channel yìí. A dúpẹ́ lọ́wọ́ yín. Owó ò ní tán lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ ti subscribe, owó ò ní tán lọ́wọ́ ẹ̀yin náà. Owó tẹ́ fi máa wò wá, Ọlọ́run ní fi wọ́n yín. Ẹ má kàn máa wò wá lásán. Ẹ má kàn wò wá lásán. Bá wa subscribe. Ní tá a fẹ́ lọ́wọ́ yín náà nìyẹn. Ẹ bá wa subscribe. Bá wa share fídíò yìí káàkiri torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà ní ìpèníjà kínní nínú ilé. Náà ní tó ń ṣe ọmọ nínú ilé tọmọ ò rìn. Ẹ jẹ́ ká júwe iṣẹ́ yìí fún wọn. A lè bá wọn ṣe. Àwọn tó bá ní ìpèníjà tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ bá wọn ṣe. Ká máa lò ó. Kò jù báyìí lọ. Orúkọ mi ò yí padà. Orúkọ mi náà ni Dr. Aviz Abolade. Ojú tẹ́ fi ń wò mí, ojú náà ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ mi, etí náà ní di. Ẹ ní kàn dààmú, ẹ ní kàn jàgbọ̀n, ẹ ní pín ìkìn. Orogodo ayé ò ní lù fún gbogbo wa jó. Ìgbà tó kù tọ́dún yìí ó fi parí. Alẹ́ mi àtẹ̀yin á rí tiwa ṣe. Ìgbà tó kù tọ́dún yìí ó fi parí. Ọdún yìí ń parí lọ, ẹ̀mí wa ò ní sọnù. Ọdún tá a fẹ́ wò yìí, tá a fẹ́ mú tó wà wájú wa yìí, àtèmi àtẹ̀yin á péjú sọdún ni. Àní sọdún náà nínú ìbànújẹ́. Àní sọdún náà nínú ìnira. Ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ kò ní pa yín. Ire o.